bàbá òrìlẹ̀ òrìlẹ̀ àti bàbá tó kù àti bàbá tó kù dáadáa óyà bàbá òsì dàgbà óyà dábà bùlọ́ọ̀kì ìdíkà dáná bàbá tó kù àti bàbá òrìlẹ̀ óyà bàbá òrìlẹ̀ óyà Happy birthday. Kamalon le baba tukur a. Kai dala kabar ni ba kai bayan je gida yanzu. Eso kale kamalon le a. Zan saukan je ina. A tori tropical eso kale a koti ya were ni. Wallahi kariya ne. Eso kale kamalon. Zan je ba. Tropical o fe para e were.